حكم بغير ما أنزل الله ولو كان المتحاكمون إلينا كفارا. واضح؟ واضح. لا في الاسكيوز لاني عافي كاكون كاتول وبيتوتون جاء النص من الله أن من حكم بغير ما أنزل الله فهو كافر وظالم وفاسق. نص من القرآن gbogbo mba ti nfi idajo ti ese idajo olohun oba ti ba ti fi ndajo lori ri olohun ti e sori le nikan olohun ni kefiri lo nton olohun tun ni alabosi ni ti n ba pe ni alabosi itumo re n yoruba le n ti n fowo ara re faya fasikun onipoki tí wọ́n pè yàn pòkì díẹ̀ nù wà rẹ̀ àsìkò ọ̀hún omi la wà inú ẹ̀rùn òun àti ìyá rẹ̀ àsìkò ọ̀bàrẹ̀ wọ́n ń gbé bí wọ́n sì rí omi pan ní sálẹ̀ àfá múlẹ̀ tí ń rómi pan sálẹ̀ àfá bàbá àtìyàwó ají lọ pọn mi láti 3:30 Mulua, Saliafa. Isaliafa, enti oba mbe. Kakpe iru bi. Si abe bridji woro odu. Le mejo. Saliafa, that's your waji lo for me. That's 3:30. Like 3:30. O si hanu. Mo wa gbo mi ile, mo gba sa to ko mi na nawo. Baba salu wala, mo baba sala si lo. Ya salu wala, ya nkirun le nje. Omo ibobi omi enti oba re pon. If him for so oso ara re obo en ti yi yapon o fi we iyoku o fi flush baba wa de lati ya won fe ma se pe na se pe o ẹran ọba ló fi sọ ọba jẹ o rẹ bá ṣe pé òsì kalẹ̀ nìyẹn sọ ọmọ bí a ti lọ pọn mi táà sì lè pé ọlọpọn kọ ọpọn ṣàgbọn ti mọ rú ọmọ ọ wa ní pọblẹmù yìí pọ múṣkìlì àyìn ti háìjù kí ló lọ háì ọsọ pé múradì àti mọmìnrin pé múṣkìlì àwọn ti háìjù múṣkìlì àyìn ti háìjù ṣé ẹ rí tí mo lè fi sẹyìn nǹkan kan ni ẹyin ẹ pé wà lẹ omi titan bí ẹ ti lọ pọn mi o. Ẹ̀rẹ́ kò kí ni sọ bàbá ti ya rẹ̀. Mo bomi mo lomi ìkí ọlọ́run lomi kẹ àníbi ẹ ti pọn mi ẹ pé wà lẹ́ omi titan bẹ́ẹ̀. Ẹ ń rí bá ń sọ nbí rẹ̀ sẹ́mi àti ilé mu lọ rẹ̀ gbọ́ wà lẹ́nu bá rí bá ń sọ lọ. Ọ̀rọ̀ yóò clear àti nẹ́sù. Ọ̀dà kí ló wá fà á táwọn ọ̀rọ̀ yìí fi lè báyìí ká tó bọ́ bí ìdájọ́. Alihukumu bi gori ma anzala Allah.